bó ṣe sọ fún wọn wá ní àwọn ní ìkómọ lọ́la bí àwọn ní ìkómọ fẹ́ni wà lọ adìgbò ìkómọ yẹn bàbá àgbàlagbà ló bá sọ pé àfáà yìí la rí láti ìwò pé ọjọ́ ọmọdé so ẹjẹ́ àgbà ẹ kì í bá wa fún un ní fọ́ọ̀mù kó fi ilẹ̀ kó di mẹ́mbà wa pẹ̀lú ògbọ́rọ́ àfáà sẹ́ẹ̀lì di mẹ́mbà ọ̀nà àbá kò lè tó yẹn mo ní ẹmu fọ́ọ̀mù náà wà fọ́ọ̀mù yẹn ni mo wá fi ìlú gbòòrò láti wá sọ pé àfáà yìí o òun náà ti jọ Ansarudeen ní o ti di mẹ́mbà lọ Ansarudeen society mo bá sọ pé sálù alàmẹ́lẹ́ ibẹ̀ ni mo ti bẹ̀ yọ nígbà tí ìmáàmù yẹn bẹ̀rẹ̀ sí wò mí lẹ́nu lọ́ba ní àfà ẹ sọ ọmọ ìlú ọkọ ọmọ tá a fẹ́ ẹ jáde ẹ sọ lóko ẹ̀yin ni ẹ sọ lóko kọ́ wà ní ìsì wa pé níjọ́ tẹ ẹjọ́ yẹn Ansarudeen níjọ́ náà ẹ bá wọn sọ ọmọ lóko. bàbá ìmáàmù ìjọ náà là ń pè ní Alhaji Abdulaziz Yusuf Alhaji Abdulaziz Yusuf ọmọ Ògbómọ̀ṣọ́ ni ẹ̀kọ́ pẹ́lẹ́kù gbé àwọn ará Èkó nínú ẹ̀sìn so ọlọ́run ṣe tí mo fi bẹ̀rẹ̀ ní Kánò yìí so àwa ń bá lọ ọwọ́ adé tí gbogbo society tó wà ní Kánò wà á mọ̀ lọ́ba tí wọ́n ń pè mí fún lẹ́jọ́ ẹgbẹ́ àwọn àfáàbẹ̀ wa ń káàdì àmì dé bàbá yìí àwọn alákọ̀wé lélẹ̀ yìí àdúgbò ló ti wá rí ewu orú tó ń sọ Ansarudeen ní sùkúù ni wọ́n ti ń kírun mo wá gbà wọ́n nímọ̀ràn pé ẹ mọ̀ pé ẹ jẹ́ kí mòlídì ní bọ̀ ẹ jẹ́ á ṣe mòlídì ẹ jẹ́ ká ṣe mòlídì owó tá a bá pa ń lọ kẹ́ ẹ lọ fi kọ́ mọ́sálásí wọ́n láwọn ní ilé kan táwọn ń gbé ìwé àwọn tó fi kọ́ mọ́sálásí ilé náà ń kọ́ ní abá ní bàbá kù mọ́sálásí àwọn ń gbèdéde wọ́n ń gbèdéde ilé ní wọ́n bá bàbá kan tó ń ṣe printing press sílẹ̀ wọ́n á kó bàbá yẹn pé àwọn ẹgbẹ́ yìí wọ́n làwọn náà ní ilé ìwé bẹ́ẹ̀ ni printing press ẹ̀yìn ṣe ń bí báyìí ẹ tètè wá ibòmíì tẹ́ fẹ́ kó lọ wọ́n fẹ́ fi lé ìkọ́ mọ́sálásí bèmí kúrò ń bẹ̀ ọ̀rọ̀ bá àwọn ẹgbọ́n tí bọ̀dá tó wà ẹ̀ ṣe tó wù yìí ṣé lè fẹ́ fi kọ́ mọ́sálásí òtún wọn ni a fi kọ́ mọ́sálásí mítìn tá a ṣe ni ẹni tó dẹ̀ wò yẹn àfáà ni ọmọ bí ó sì ràn wá lọ́wọ́ ọba àfọlọ́jí Ansarudeen pẹ̀lú ògbó ọlọ́run mo sì wá sí ní Ramadan yìí tí ń bọ̀ ẹ̀ ṣùgbọ́n mo ní ìta fẹ́ sí mo fẹ́ kẹ́ ẹ já sí ayé ọgbọ́kọ̀ wọn mọ̀ wà ní wọ́n tẹ̀wé gbogbo activity ìsáwà tí ń ṣe rí nìbàdàn wọ́n wá bẹ̀rẹ̀ wọ́n wá tẹ̀wé wọ́n wá pe àwọn èèyàn ńláńlá gbogbo àti àwọn lóko lù kódà kí wọ́n máa ń gbókò ara wọn tí wọ́n èyí lọ́dọ̀ ara wọn gbogbo wọn mo ní mo já kiri lé wọn ọlọ́fẹ́ mòlídì yẹn wọ́n láwọn ò ṣerú ẹ̀ láyé àwọn ò tiẹ̀ ṣe mòlídì yìí Kánò wọn á kó gbó wọn tà àtàyèyàtò lillah sàkíyàtò lillah olúwa lillah olúwa lillah lillah yàtò salawatu lillah azayatu salawatu lillah. Orin tí wọ́n kọ fún ọ lásán nìyẹn o owó jáde sòsé ni o owó jáde sòsé ni à ń gbọ́ abákan ní gíwọ́ ọmọ Ìkàrẹ́ ni òun ló ní owó dùn ní Kánò ó ní gbogbo bí bá ṣe jẹ́
ó ní pẹ̀lú ògo Ọlọ́run ó ní ìlàjì mọ́sálásí ó ní mo gbé owó ẹ̀ kalẹ̀ gbogbo ẹ̀yin jàmá yòókù ẹ máa dá sí wọn kálukú náà bá ń sọ pé ìlàjì mọ́sálásí owó mọ́sálásí pé ó akọ mọ́sálásí ńlá ni òun náà la fi ń kíjí máa ń kánú pé ibẹ̀ ni mo jẹ ìmáàmù sí Ansarudeen kí wá ni mo gbìyànjú eléyìí sí kí mo gbìyànjú ẹ̀ sí gbogbo ntẹ́rẹ̀ a bá ń ṣe láyé kò gbé lọ́lọ́run lọ́wọ́ gbogbo ntẹ́ a bá ṣe lillahi wa rasulihi wallahi tàbí àlùbáríkà ń bẹ lẹ́yìn rẹ̀ ọ̀pọ̀ nígbà wá sí ìmí kó nǹkan nù tó bọ́ sí gbogbo ilẹ̀ Haúsá Kaduna ní Jọ́ọ̀sì ní Màdúgùrí ní Zaria ní kankan gbogbo ẹ̀ tí mo bẹ̀rẹ̀ sí káàkiri Yola Bauchi túrú bẹ̀ náà ni mo fi wá padà ẹbí wá sí yẹn gbogbo olú ẹ̀yẹn ti mọ̀ mí so èmi wá tún ni mo tún wá jẹ́ state missioner of Ansarudeen Society of Nigeria Northern State Council èmi ló lórí wọn títí dòdò gbogbo ìmáàmù ibẹ̀ nílé Haúsá tó jẹ́ Ansarudeen èmi ló lórí wọn Ọlọ́run wá sọ ṣàánú náà aláàjì Bello ìtàn ò lè gbàgbé ẹ̀ ọmọ Ìjẹ̀bú Òde ni ó jẹ́ mẹ́mbà Ansarudeen l'Ébùté Mẹ́ta lọ́ba wá sí Kánò lọ́ba gbọ́ jùmọ̀ sáfìsì tí mo ṣe lọ́ba ní àbá àfáà yìí èmi á gbé yín lẹ́kọ̀ọ́ ó ti gbé mi lẹ́kọ̀ọ́ for the first time lọ́ba lọ sí lecture fún mi bí Sunday náà ní lecture mi lọ́ba sí wọ́n pa àgbáńlá owó mo kúrò ń bẹ́ẹ̀ ní á ń pè mí ní Ìbàdàn mi mo bá tún wá sí Ìbàdàn mi Ansarudeen ti bá báwọn náà ti tún mọ̀ mẹ́nu ní Imam Subair Ọlọ́run kó forí ju bàbá náà Imam Subair sọ pé nínú Ansarudeen ní ìwà àti wo Èkó àti wo gbogbo ibikíbi tá a gbé láwọn imams Alhaji Muhyideen nìkan ni young imam ta ni òun nìkan náà láti gbogbo wá sì gbẹ́kẹ̀lé Alhaji lọ́dọọdún nù Ramadan ẹ gbọ́dọ̀ mọ́ wá sí lecture fún wa ẹ lọ fi inú prógrámù yìí